Otura Ogunda ní Fatia ó sọ̀rọ̀ rẹ̀ lónìí. Otura Ogunda. Tí àpèjẹ rẹ̀ ń jẹ́ Otura rírá. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ó ní Otura rírá kò dẹ́ra. Àpò gíràjò ó rìbọ̀. Òótọ́ ọ̀nù lájẹkù ó jurọ́ lọ. Adé á fún Ọ̀rúnmìlà olúwàmí àgbọ́nirègún. Bàbá ń ṣàwọ́ lọ sí ìlú ọ̀dàlẹ̀. Bàbá ń ṣàwọ́ lọ sí ìlú èké. Bàbá ń ṣàwọ́ lọ sí ìlú òtítọ́. Wọ́n ní ó kára lẹ̀ ọjọ́ jàre ẹbọ ni kó ṣe. Ẹ̀yin ọ̀gbọ́n o, ẹ̀yin ò mọ̀ràn. Ẹ̀yin ò mọ̀ pé títẹ́ ò nífẹ̀ẹ́ làbá máa ṣe. Òtóróró òde omi alẹ̀ nífẹ̀ẹ́. Iyejú ẹni mú bẹ kò wọ́pọ̀. Èmi bu bọ́jú mo tún bù ṣọ́ọ̀ṣẹ̀. Ìgbà tó pọ̀ tán gbogbo ara lèmi wẹ̀. Nínú odù fa Otura Ogunda tí mo kì í lẹ̀. Ọ̀rúnmìlà ló sùn tó rún òkúnjù. Ó bá mú ọ̀pẹ̀lẹ̀ ó fi janlẹ̀. Àròdù méjì ló tù fẹ́. Otura tòun Ogunda yìí ló yọ jáde. Ajagunmalè tí ṣolúwo Saliu ọ̀run. Ó wá ń sọ fún Ọ̀rúnmìlà wípé ó ní láti rìnrìn àjò pé kó lọ tún àwọn ibì kan tó ti bàjẹ́ ṣe. Láwọn ìlú tá à ń wí yìí, èèyàn ti mú òjò rọ̀, ìrì dá, àkèrèmọdò kó ń gbẹ, odò kéékèèké wẹ̀wùràwé, ọmọ gígùn ọmọ gbẹ. Bẹ́ẹ̀ni, Ọ̀rúnmìlà wá béèrè wípé bóun lòun ṣe mọ bẹ̀. Ajagunmalè tí ṣolúwo Saliu ọ̀run ó ní kí bàbá máa lọ bó bá ti ń dé ìlú kan kó mọ̀ béèrè wò. Ọ̀nà ibi tí wọ́n tọ́ka sí f'Ọ̀rúnmìlà, ìlú tó kọ́kọ́ dé tó béèrè wò. Ó ní ǹjẹ́ kí ilẹ̀ yìí ń ṣe nímọ̀ ilẹ̀ yìí mọ́rẹ́? Wọ́n lékè làwọn ń ṣe nílẹ̀ yìí mọ́rẹ́. Èké làwọn ń ṣe nílẹ̀ yìí mọ́rẹ́. Ọ̀rúnmìlà ní ibi tó lódùmarè rán mi òun kọ́ lélẹ́yìí. Ó tẹ̀síwájú. Ìbò tó dèlú kejì. Ó ní kílẹ̀ ń ṣe nílẹ̀ yìí mọ́rẹ́. Wọ́n lọ́dàlẹ̀ làwọn ń ṣe nílẹ̀ yìí mọ́rẹ́ o. Ọ̀rúnmìlà o, ọ̀dàlẹ̀ làwọn ń ṣe nílẹ̀ yìí mọ́rẹ́. Ọ̀rúnmìlà ní òun ò lè bọ́ lọ́dàlẹ̀ ṣe. Ọba tó tẹ̀ wájú. Ìlú kẹta tó dé, ibẹ̀ ni wọ́n pè nílùú òtítọ́. Wọ́n ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Àwọn dá wọn lóhùn pé òtítọ́ ni làwọn ń ṣe. Ọ̀rúnmìlà ò ṣe léyìí tán. Ó mú ìdí òṣù tó mú dání. Ó yàn sójú Ọlọ́run. Bẹ́ẹ̀ lòjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò àánú bá ń rọ̀ fún wọn. Nínú wọn ń dùn ni wọ́n ń jó ni wọ́n ń yọ̀. Àwọn aráàlú ọ̀dàlẹ̀ àtàwọn aráàlú èké wọ́n bá gbé akéte omi. Wọ́n bá ń bọ̀ wá pọnmi lọ́dọ̀ wọn. Ọ̀rúnmìlà bojú ẹ̀yìn. Ó ní àwọn aráàlú èké rẹ o. Àwọn aráàlú ọ̀dàlẹ̀ rẹ o. Ó ní kí wọ́n lé wọn padà torí bí wọ́n bá gbé inú omi wọn yọ gbẹ̀. Ọ̀rúnmìlà ní bí wọ́n bá ilé jẹ́ kí wọ́n bù nínú omi àánú tí Olódùmarè rọ̀ ránṣẹ́ sí wọn. Ó ní pé wọ́n padà sẹ́sẹ́ àárọ̀. Bí wọ́n ṣe lé wọn dànù. Kò sì sẹ́ni tí ó fẹ́ padà sẹ́sẹ́ àárọ̀. Bẹ́ẹ̀ni, ẹsẹ̀ Ẹ̀fà yìí kọ́ wa wípé káyé ṣèké, káyé sọ̀dàlẹ̀ nítorí àti sùn ẹni. Òtítọ́ làgbà ló tù fẹ́. Òtítọ́ ni ká máa ṣe. Ní àwọn àgbàlagbà fẹ́ ní ẹni ọba ṣe òtítọ́. Ẹni malẹ̀ gbé. Àbọ̀yìnbọ̀ jíjẹ. A rí i pé inú ọ̀rọ̀ tẹ́ kó wa ẹ jẹ́ kó yé wa wípé oore ló pé ìkà ò pé. Bí ẹ̀yin bàbá wa tẹ́ ní purọ́purọ́ kú sójú ẹrú, òṣìkà kú àkúnà ṣẹ̀ṣàrò. Olóòótọ́ nìkan ni ó kù sínú pósí idẹ tí ó sì fẹ́ yé tàmúṣẹ́ gilẹ̀kẹ̀. Yóò ní pé òótọ́ làgbà. Àmọ̀rìyìn bá. Àbọ̀yìnbọ̀ jíjẹ.